O ye ka lo si bi aregbadi kan film premiere. Eleyi ti obirin atata to mu ye ati isagbekale film gbe kale. Eyi ni aragbe laye di movie. Da ba nsoro ni bi ka ya film lona ara ti igbalode. Alexis Film Production lo niyan. Ko ga nikan un lawujo okuta oga labuke nu pamopamo. Baba pori akoni afida lale garaga. O ya film yo screen ba kun jikun danu da. Aragbe laye di movie. E wa wo awon akoni osere to kopa nu cinema yi bi on ti po to. Odunlade Adekola. Iya Rainbow. Fitia Williams. Bi pasuma o bo lan le lati se Alexis Alexis promotion fun ra ati awon ogun tage lere ori tage mi lo kopa nu cinema yi wayi o de tojo film premiere yi ti wayi pada bayi o 16th of May lo ma wa gbina ya iyen ni Eko FM Macqueen Latif Jakande Agidigbi Road Ikeja Lagos State Nigeria opposite Coca Cola all within ATV 8 premises e ma kan si omo bo lan le lati se Alexis Alexis promotion lati gba ticket tabi vest te ma fi wole Abamanda ni film premiere eleyi o ko ti sele ri yọpọ àwọn òṣèré orí ìtàgé ló máa kún bẹ́ẹ̀ bíbá àtàwọn olórí tó fi mú àwọn ènìyàn kò ń gbaribi tẹrimọ jankan nínú ìlú àgbàgbélayé movie premiere ẹ má gbàgbé 16th of May ló máa wáyé BNS Promotion UK ló package yẹ.